Mommy, because I love him. I don't want him to die. Olóko ńlá. Èmi ló ṣe tó ń sáré. Àbò ń báyé sáré. Sọ fún ẹni yẹ kó dúró dè mí ní waiting room. I'll join you láìpẹ́. Mo fẹ́ sáré tidy up document kan mi. Ṣé bó ti mọ̀ pé gbogbo ẹ̀ náà ikú ni? Àtọ́kú díẹ̀díẹ̀ àtọ́kú lẹ́ẹ̀kan náà ṣe bí end result náà ikú ni. You heard me, Oyin. Sọ̀rí ẹwà rẹ tó tàn gbòò. Ó ti mú fẹ́ rẹ wá sókun àyà mi. Erin wó, àjànàkú sùn bí òkè. Kádàrá ò ṣe é bá wíjọ́. Bẹ́ẹ̀ àyànmọ́ ò ṣe é bá wìrè gbè.